ọmọ ọlọ́dún ọjọ́ ìbí ẹni olúwa ti re sí mi tẹ́tí bẹ́ẹ̀ lẹ̀jẹ́ kó má gbọ́n ẹnu mi òun ló sọdún ọjọ́ ìbí ilé ẹni ọmọ tó dára bí ẹ̀gbin ni ó nílé bàbá tó gbé bí ọlọ́mọ ọmọ pupa láàbò tó sòyòyò ọlọ́mọ rẹ̀ sẹ́lẹ̀ láàròjẹ olúwa ti re sí mi ó ti mọ́dún ọjọ́ ìbí níjẹ láyé ọdọọdún là rórógbó lílé ayé ọdọọdún là rẹ̀ sá ọdọọdún là rọ́mọ òbí lórí àtẹ ọdọọdún lè wé sápárúwé lílé ayé ọdọọdún náà máa rí ọláṣẹ tọlọ́run ọba ti re sí mi ọmọ pupa láàbò tó sòyòyò ọlámọrẹ ẹsẹlẹ làròjẹ ṣebí ìwọ ni ìwọ lọ máa rìn lẹ́gbẹ́ bẹ́ẹ̀ náà ẹgbẹdún ẹgbẹ́ òkúkúdùn ọrara àkọ ló ń fi wọn ṣe nílé bàbá tó gbé bí ọlọ́mọ ìwọ lẹni ọkùnrin kò lọ́nà tó bú sẹ́kún ó níbẹlẹ yóò jáyẹ ẹni ṣebí yóò jalè ẹni olúwa ti re sí mi máa gbóhùn lẹ́nu mi ò jàre Ondo ní sílé bàbá tó gbé bí ọlọ́mọ ìwọ lọmọ Ondo àrẹyìn jàjà Ondo tó bá nà rẹyìn jàjà máa jàjà lolúwa rẹ jẹ lẹ́yìn wà ọ̀la olúwa ti re sí mi ṣebí ìwọ ni ìwọ lọmọ Ondo mẹ́ta ìlà mẹ́ta ṣebí ìwọ ni ìwọ lọmọ Ondo mẹ́fà ìlà mẹ́fà ṣebí ìwọ ni ìwọ lọmọ Ondo ẹ̀gì ọmọ ẹ̀gì ni mo ogún ará alágbẹ̀dẹ olúwa ti re sí mi ó ti mọ́dún ọjọ́ ìbí yíjẹ láyé iwájú lẹsẹ̀ ajá ní iwájú lẹsẹ̀ rẹ yóò máa lọ láṣẹ tọlọ́run ọba olúwa ti re sí mi ajé tí ń gbèrè pàdé olókun kó yé gbèrè pàdé olókun mọ́ kó máa gbèrè bọ̀ lọ́dọ̀ rẹ láṣẹ tọlọ́run ọba àlùkò tí ń gbèrè pàdé ọlọ́ṣà kó yé gbèrè pàdé ọlọ́ṣà mọ́ kó máa gbèrè bọ̀ lọ́dọ̀ rẹ láṣẹ tọlọ́run ọba ìrì owó ìrì ọlá ìrà ìkúbalẹ̀ ọ̀rọ̀ ìfọ̀kànbalẹ̀ ìdùnnú kó wá fi lè rẹ ṣe bú gbé láyé láṣẹ tọlọ́run ọba ojú tó mọ̀ ẹ́ lè ní ojúmọ́ ọlá ojúmọ́ ìkúbalẹ̀ ọ̀rọ̀ ìfọ̀kànbalẹ̀ kó wá fi lè rẹ ṣe bú gbé láṣẹ tọlọ́run ọba olúwa ti re sí mi happy birthday to you ìgbà ọdún kan ni.